Let every living soul join me in praising the name of the Lord. For wonderful things He has done in our life. He is able to do more than what He has done before. Join me in praising the name of the Lord by clapping very well. And join me in shouting this very powerful hallelujah. Praise the Lord! Hallelujah! He has promised He will never fail. I will follow Him. He has promised promise. He has promised He will never fail. Hallelujah. I will follow Him. He has promised He will never fail. His faithfulness is forever. Jésù yìí tó fún mi. Ó dájú pé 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 Jésù yìí tó fún wa. Ó dájú pé Jésù yìí tó fún wa. Ó dájú pé Jésù yìí tó fún mi. Ó dájú pé Jésù yìí tó fún wa. Ó dájú pé Jésù yìí tó fún mi. Ó dájú pé Jésù yìí tó fún wa. Ó dájú pé Jésù yìí tó fún wa. Ó dájú pé Jésù yìí tó fún wa. Amen. Ẹ jẹ́ ká jókòó ká tẹríba fún àdúrà. Be seated and bow down your head for prayer. Bàbá wa tí ń bẹ lọ́run, gbogbo wa mú ọpẹ́ wá sí iwájú rẹ. Ìwọ nìkan tó tó láti gba gbogbo ọpẹ́ àti gbogbo ògo fún oore ńlá tó ti ṣe nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa títí di ọjọ́ òní. Bàbá lé orúkọ Jésù Kristi, Olúwa gba ọpẹ́ wa. Father in heaven, where before you have brought that thanksgiving unto you. You are the only one that is worthy to receive all the thanksgiving from us for the great things you have done in our life. Accept our praise and thanks, O Lord. A tún ti wá sí iwájú rẹ láàárọ̀ yìí, Ọlọ́run ọ̀run wá bá gbogbo wa pàdé. We have come before thee again, thou God of heaven, meet with all of us, O Lord. Nínú ọ̀rọ̀ mímọ́ rẹ lónìí, Olúwa wá yà wá lẹ́nu. In your holy word today, surprise us for good, O Lord. Lópin ohun gbogbo lónìí, jẹ́ ká yin orúkọ rẹ lógo. And at the end of everything today, let us glorify your name. Lé orúkọ Jésù Kristi, Olúwa àti olùgbàlà wa. In the name of Jesus Christ, our Lord and our Savior. Àmì aṣẹ́gun. Amen. Inú mi dùn láti tún rí ọ láàárọ̀ yìí. I'm happy to see you again this morning. Praise the Lord. Hallelujah. Bí Jésù Kristi Olúwa tó bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn tí ò bá tí ì dé, àdúrà mi pẹ̀lú ìgbàgbọ́ tí mo ní ni pé ariwo ẹkún kò ní sọ nínú ilé yín. Should like Jesus Christ tarry in his second coming, my prayer and the faith I have is that the cry of weeping will never occur in your household in the name of Jesus Christ. Bí mo ṣe fẹ́ kórí fún gbogbo yín bẹ́ẹ̀ náà ló máa rí fèmí náà tẹ̀ ń wò yìí. I desire that it should be for all of you, so it should be for me that you are seeing. Ẹ jókòó, Ọlọ́run ní iṣẹ́ ayọ̀ pàtàkì fún ẹnì kọ̀ọ̀kan wa.
beseechted God as a message of joy for each one of us. bákan náà ni ẹ̀mí Ọlọ́run. So the Spirit of God is one. nínú orin táwọn ọmọ wa kọ nísinsìnyí. In the song rendered by our children, wọ́n ní ó tó fún mi ó dá mi lójú pé Jésù yìí tó fún mi. say it's enough for me. I'm sure this Jesus is enough for me. kókó ọ̀rọ̀ Ọlọ́run tè ní ìyè. The topic of the word of God of this àkọlé morning. ẹ̀ la pè ní gbẹ́kẹ̀lé orúkọ Olúwa kí o sì fi ẹ̀yìn tì Ọlọ́run rẹ. So it says, trust in the name of the Lord and stay upon your God. gbẹ́kẹ̀lé orúkọ Olúwa kí o sì fi ẹ̀yìn tì Ọlọ́run rẹ. Trust in the name of the Lord and stay upon your God. arákùnrin àti arábìnrin lónìí. My brother, my sister, today, ayé tí a wà nínú rẹ̀ yìí ó kún fún onírúurú ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ̀lẹ̀ gbogbo. this world we are in is full of various occurrences. ṣùgbọ́n ohun tí mo fẹ́ sọ ni pé bó jẹ́ ìṣẹ̀lẹ̀ ire ló ń ṣẹlẹ̀ nínú ayé rẹ lọ́wọ́lọ́wọ́ o nílò ìrànlọ́wọ́ ẹnìkan síbẹ̀síbẹ̀ tí í ṣe Ọlọ́run kí ayọ̀ rẹ kó má bàa dìbànújẹ́. Even if whatsoever is happening in your life now is good, then you need the help of one so that your joy may not turn into sadness. tó bá sì jẹ́ pé ìtókù díẹ̀ káàtó ló ń ṣẹlẹ̀ nínú ayé rẹ lọ́wọ́lọ́wọ́ ní àkókò yìí o nílò ìrànlọ́wọ́ ẹnìkan èyí ni Ọlọ́run kí ọ̀rọ̀ ayé rẹ kó lè di ẹ̀rí ayọ̀. And if there's the other one that is not coming, that is happening in your life, you need the help of someone. This is God, so that your affairs can turn joyous. èmi ò mọrú ipò tí ẹnikẹ́ni wá wà lówùrọ̀ yìí ẹ̀yin olùgbọ́ ọ̀rọ̀ mi ṣùgbọ́n Ọlọ́run mọ̀ ọ́ Ọlọ́run tó mọ̀ ọ́ òun ló wá rán iṣẹ́ ayọ̀ yìí sí gbogbo wa wípé gbẹ́kẹ̀lé orúkọ Olúwa nìkan ṣoṣo Yes. kí o sì fẹ̀yìntì Ọlọ́run rẹ nígbà náà ló ní ìrètí láti ṣe àṣeyọrí. You know what is happening in the lives of every one of us today. You hear of my word this morning globally. But what I want us to know as the topic of today says, trust only in the name of the Lord alone and stay upon your God. tí o bá gbẹ́kẹ̀lé orúkọ Olúwa nítorí pé orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni Yes, olódodo ó bá sáwọ́ bẹ̀ yóò yè yes. bí ẹlẹ́ṣẹ̀ tó bá sáwọ́ bẹ̀ yóò rí àánú gbà. Oh, yes. Trust in the name of the Lord alone, because the name of the Lord is a strong tower. And if the righteous run therein, he will be saved. And if the sinner runs therein, he will receive mercy. ẹ jẹ́ ká wo ìwé wòlíì Àìsáyà Let us go into the book of Prophet Isaiah, orí 60 chapter 50. ẹsẹ̀ kẹwàá tó ní bí nínú ni ọ̀rọ̀ yẹn wà ṣùgbọ́n a ó ka gbogbo ẹsẹ̀ kẹwàá yẹn. The word is in verse 10b, but we'll read the whole of verse 10. ta ni nínú yín Who is among you tí ó bẹ̀rù Olúwa that feareth the Lord, tó gba ohun ìránṣẹ́ rẹ̀ gbọ́ that obey the voice of his servant, tó wá rìn nínú òkùnkùn tí kò sì ní ìmọ́lẹ̀? ìbéèrè ni. and that walketh in the darkness and had no light? It's a question. ó ní jẹ́ kó ń gbẹ́kẹ̀lé orúkọ Olúwa So let him trust in the name of the Lord kí ó sì fi ẹ̀yìn tì Ọlọ́run rẹ̀. and stay upon his God. ta ni nínú yín Who among you tó bẹ̀rù Olúwa that feareth the Lord, tó gba ohun ìránṣẹ́ rẹ̀ gbọ́ that obeyeth the voice of his servant, tírú ènìyàn bẹ́ẹ̀ yóò tún máa wá rìn nínú òkùnkùn tí kò ní ní ìmọ́lẹ̀? that such a person will walk in the darkness and have no light? ó ní rárá kí a má rí. He said, no, we should not see. irú ènìyàn bẹ́ẹ̀ jẹ́ kó gbẹ́kẹ̀lé orúkọ Olúwa Such a person should trust in the name of kó the sì Lord fẹ̀yìn tì Ọlọ́run rẹ̀. and even rest upon his God. láàárọ̀ ìyá arákùnrin àti arábìnrin This morning, my brother, my sister, ìròyìn ayọ̀ tí Ọlọ́run ní fún èmi àti ẹ̀yin ni wípé the new message of joy that God has for you and I is this: orúkọ Olúwa nìkan ṣo ni ká gbẹ́kẹ̀lé ní àkókò yìí. we should trust only in the name of the Lord at this period. ká wá fẹ̀yìn tì Ọlọ́run wa ọba tó rán wa wá sínú ayé. And then we should rest in our Lord and stay upon him that has sent our God to the world. Ọlọ́run tó mọ̀ wípé ìyá tó gbanú ẹ̀ wáyé ló tọ́ láti bí ẹ sí orílẹ̀ alààyè tó fi ẹ ránṣẹ́ síbẹ̀ láì sí agbára ẹnikẹ́ni níbẹ̀. The God that knows is only the mother that gave you birth to you into this world, that is worthy to even deliver you and sent you therein without the power of nobody else. Ọlọ́run tó fún ọ ní bàbá tó bí ọ sáyé tí ò jẹ́ kó yà lọ́dọ̀ bàbá tó bí èmi. The God that gave you the father that brought you into the world that did not allow you to come through my own father. Ọlọ́run tó mú ọmọ jáde láti inú ògbólógbòó ẹni tá a pè ní àgàn àtọkùnrin àtobìnrin Abrahamu Yes. àti ìyàwó ẹ̀ wọ́n ti darúgbó. Ọlọ́run mú ọmọ jáde látara wọn ó wá sọ pé ọmọ yẹn ló máa di orílẹ̀-èdè fún òun. Kò mú ọmọ yẹn jáde látara wúndíá bẹ́ẹ̀ ni kò mú jáde láti ara ọ̀ṣọ́rọ̀ adélébọ̀ ṣùgbọ́n mú jáde láti inú arúgbó ẹni tí aráyé pè ní àgàn tí wọ́n rò pé kò sí ìrètí mọ́. Ó wá sọ pé ọmọ yẹn ló máa di orílẹ̀-èdè fún òun. Ọ̀rọ̀ yẹn sì rí bẹ́ẹ̀. Ọlọ́run yẹn ni mo fi hàn yẹn lóòrọ̀ yìí. Gbẹ́kẹ̀lé orúkọ Olúwa kó fẹ̀yìntì Ọlọ́run rẹ. Ní ìgbà náà kò sí tó fẹ́ dà láyé yìí agbára ayé kan kò ní dá ẹ dúró.
It says it's the Lord God that brought out the child from the aged one that has been turned barren by the war. The wife was aged, the other was aged, Abraham and the wife, Sarah. But the Lord God brought out the child from them and promised that child that will become a whole nation to him. And the word came into fulfillment. Trust in the name of that God. It's that God I'm showing you. And anything you do, no power will be able to stop it. Kí ló ń tó ń ṣẹlẹ̀ nínú ayé rẹ? What is happening in your life? Kí ló ń tó ń ṣẹlẹ̀ nínú ìdílé rẹ? What is happening in your family? Kí ló ń tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè rẹ? What is happening in your Kí nation? ló ń tó ń ṣẹlẹ̀ ní ilé iṣẹ́ rẹ? What is happening in your place of work? Arákùnrin àti arábìnrin lónìí. My brother, my sister, today, Gbẹ́kẹ̀lé orúkọ Olúwa. trust in the name of the Lord Kó fẹ̀yìntì Ọlọ́run tó dá ọ. and stay upon the God that created you. Má sáré kiri mọ́, má dààmú kiri mọ́. Don't run all over skelter Ọ̀nà again. àbáyọ fún ìṣòro ayé rẹ kò jìnnà mọ́. The way out of success for the trouble of your life is not far-fetched again. Àbí ìwọ tí ayé rò kó ti tán fún. All you that want to assume it is finished for. Ọlọ́run ṣèlérí pé òun á ṣe ọ̀nà àbáyọ fún ẹ. God makes a promise that He'll make out a way for you. Ìwọ pàápàá lè ti máa wò pé bóyá kò sí ọ̀nà àbáyọ. Even you may be assuming that there is no way out again. Ọlọ́run ṣèlérí pé òun á pa ọ́ lẹ́rìn ayọ̀. God has promised that will make you to laugh for joy. Gbẹ́kẹ̀lé orúkọ Olúwa. Trust in the name of the Lord. Fẹ̀yìntì Ọlọ́run rẹ. Stay and back on your rest on your Nígbà náà God. lò ní bá ìjákulẹ̀ pàdé. And thereafter you will not meet with failure. Erékéré tí wọ́n bá sá nítorí ayé rẹ láburú. Whatever may journey they go because of your life for evil. Ọlọ́run ní kí n sọ fún ọ gbangba pé irọ́ ni wọ́n ń pa. The Lord God tell me I should tell you openly that they are lying. Èròkérò tí ọ̀tá bá rò nítorí ìdílé rẹ láburú. All the evil thoughts they have over your family for evil. Ọlọ́run ní kí n sọ fún ọ pé irọ́ ni wọ́n ń pa. God says I should tell you that they are lying. Ìdí ni wípé The reason being that Ọlọ́run tó dá ó lágbára ju gbogbo ẹ̀dá lọ. God that created you is more powerful than all Ọlọ́run yìí náà ni people. Ọlọ́run Akínbọ̀dé Sàdélà. The same God is the Lord God of Akibode Ọlọ́run Sadela. yẹn náà ló pè mí tó rán mi níṣẹ́. It's that same God that has called me and sent me Èmi on náà wá fi that ọ̀rọ̀ rẹ̀ ránṣẹ́ sí ayé rẹ lówùrọ̀ and yìí. I send His word into your life this morning. Pé láti òwúrọ̀ yìí lọ That from pátápátá. this morning on totally, Ọlọ́run ọ̀run gbà ẹ́ lọ́wọ́ gbogbo àṣebi ayé God gbogbo. of heaven has delivered you from all failures of the Kì í world. ṣe ìwọ nìkan, Ọlọ́run gbà ẹ́ tọmọtọmọ. It's not only you, God has saved you Ọlọ́run with gbà ẹ́ your children, tọkọtọkọ. even with your husband. Ọlọ́run gbà ẹ́ God has tayátayá. delivered you with your wife. Agbára ayé kan kò ní lágbára lórí ayé No rẹ mọ́. power of the world will have dominion over your life Ògo ni again. fún Ọlọ́run lókè ọ̀run. Hallelujah. Ẹ jẹ́ ká jókòó díẹ̀ Be fúngbà seated díẹ̀. for a while, for a while. Ẹrẹ́ ni tí wọ́n ń fún lóúnjẹ òòjọ́. The one that has been given the daily food, Tí wọ́n ń raṣọ sí lọ́rùn. that they were buying clothes for Ó him. jẹ́ pé tó bá fẹ́ béèrè owó, wọ́n á rí owó fún. When they will ask for money, they will have money to give him. Kò tí ì lè mọ̀ túmọ̀ ọ̀rọ̀ tá ń sọ nípa ẹ̀ lówùrọ̀ They will yìí. not be able to know the meaning of the word we are Torí saying pé this wọn àrùn pé morning. bẹ́ẹ̀ náà nílé ayé ṣe dáa tó. God will assume that's how the world is good. Ṣùgbọ́n mo gbà ládùúrà But I pray kó tó di ọjọ́ ọ̀la before the future tí ọ̀rọ̀ yìí tó máa nítumọ̀ nínú ayé that wọn. this word will have meaning in their life. Ọlọ́run ọ̀run á máa jà fún wọn níbi gbogbo. God of heaven will fight for them in all places. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Hallelujah. Ẹ ṣe ẹ jẹ́ ká jókòó díẹ̀. Thank you. Be seated for a while. Mo sọ fún wa wípé I told us that. ta ni nínú yín tó bẹ̀rù Olúwa Who among you that feareth the tó Lord gba ohun ìránṣẹ́ rẹ̀ gbọ́. and obey the voice of his servant? Tí irú ènìyàn bẹ́ẹ̀ tó rìn nínú òkùnkùn tí kò ní ìmọ́lẹ̀. As such a person that walketh in darkness and hath no light. Jẹ́ kó gbẹ́kẹ̀ lórúkọ Olúwa. Let him trust in the name of the Kó Lord fẹ̀yìntì Ọlọ́run rẹ̀. and stay upon his God. Ẹ jẹ́ ká wo àpẹẹrẹ ìgbésí ayé obìnrin yìí. Let us say the example of the life of this woman. Nínú ìwé àwọn ọba ni ọ̀rọ̀ yẹn wà. It is the book of Kings. Nínú ìwé àwọn ọba ni ọ̀rọ̀ yẹn wà. Ìwé àwọn ọba kejì orí kẹrin. The story is in the book of Kings chapter 4. Ẹ kọ sílẹ̀ nítorí àkókò. Write it down because of our Ẹ time. má kà á. Don't read it. Ìwé àwọn ọba kejì orí kẹrin. 2 Kings chapter 4. Nígbà tí obìnrin yẹn tí ọkọ rẹ̀ kú, ọkọ rẹ̀ jẹ́ wòlíì. When that woman, the husband died, the other was a prophet. Ní ìgbà tí ọkọ rẹ̀ kú, ó sì jẹ gbèsè nítorí àtijẹ àti àtimú. When the husband died, she was indebted because to eat and to feed. Ó to jẹ drink. gbèsè nítorí àti tọ́jú ilé àti nítorí àti tọ́jú àwọn ọmọ. She ran to indebtedness to take care of the house and to take care of the children. Àwọn onígbèsè wá wá ohun tó máa ṣe tì, wọ́n ní gbígbà làwọn ó gba àwọn ọmọ rẹ̀ méjèèjì lọ́wọ́ rẹ̀ láti kó wọn lọ sóko ẹrú. And the debtors wanted to find a way out. They said they would take away the 2 children from her to take them into bondage. Wọ́n sọ fún wa gẹ́gẹ́ bí arábìnrin yìí bó ti wá sí ọ̀dọ̀ wòlíì tí í ṣe Èlíṣà ènìyàn Ọlọ́run. We are told about how this woman came unto the man of God, prophet Elisha. Nígbà tó débẹ̀ ó sọ fún ìránṣẹ́ Ọlọ́run wípé gbà mí, èmi ni ọ̀kan nínú aya àwọn ọmọ wòlíì, ṣùgbọ́n ọkọ òun ti kú.
And when he got there, he said, "Save me, O prophet. I'm one of the wives of the children of the prophet, but my husband was dead." àwọn onígbèsè sì dé láti kó àwọn ọmọ mi méjèèjì lẹ́rú. I said, "The debtors came to take my children into slavery." ohun tí wòlíì béèrè lọ́wọ́ ẹ̀ ni pé kí ló fẹ́ kí n ṣe fún ọ. And the prophet asked of her, "What would thou have me to do for you? kí ló ní lọ́wọ́ báyìí. What do you have at hand now?" ó lóun ò ní nǹkan kan ju òróró díẹ̀ kékeré tóun ní nínú ilé. She said she had not much except the little oil she had at home. gẹ́gẹ́ bí agbára ọ̀rọ̀ wòlíì àti gẹ́gẹ́ bí agbára ọ̀rọ̀ ọlọ́run. According to the power of the word of the prophet and the power of the word of God. wòlíì sọ fún arábìnrin yẹn wípé kọjá lọ sínú ilé rẹ lọ yá ìkòkò lọ́dọ̀ àwọn aládùúgbò tó o bá yá ìkòkò tán ti ilẹ̀kùn mọ́ ara rẹ pẹ̀lú àwọn ọmọ rẹ kí onígbèsè má bàa gbẹ̀yìn láti wá kó àwọn ọmọ yẹn lọ kí iṣẹ́ ìyanu kó tó Hey, ṣẹlẹ̀. when you get home, go and borrow many pots and shut yourself in with you and your children so that the debtors will not come behind you to take away the children into slavery. tá a bá ní ká wò ó ó ṣeé ṣe kó jẹ́ pé ìrètí arábìnrin ni wípé wòlíì yóò rí owó díẹ̀ fóun tàbí pé wòlíì yóò rán àwọn àgbààgbà wòlíì láti lọ bá òun ṣìpẹ̀ fún àwọn onígbèsè kí wọ́n má bàa kó ọmọ òun lẹ́rú ṣùgbọ́n ọ̀nà tó yàtọ̀ ni ọlọ́run gbà láti ṣiṣẹ́. Yes. ohun tí wòlíì wí fún ni pé kí ló ní nínú ilé ó ní òróró díẹ̀ ó ní lọ tọrọ ìkòkò lọ́dọ̀ àwọn aládùúgbò tí ilẹ̀kùn mọ́ rí pẹ̀lú àwọn ọmọ rẹ má ṣí ilẹ̀kùn sílẹ̀ nígbà náà kó o máa da òróró yẹn sínú ìkòkò ó sì ṣe ó gba ohun wòlíì gbọ́. If we were to look at it as human being, what would have expected that the woman would be expecting? That the prophet would give her some money to offset her debt, or better still, to send the elders among the prophets to go and plead their cause with the debtors so that they would give her time. But God came in a wonderful way. He told her, "Go and borrow pot and shut you and your children inside and begin to pour the oil in the empty pots." ó lọ And she kúrò believed. lọ́dọ̀ wòlíì ó ṣe ilẹ̀kùn mọ́ ara rẹ̀ àti àwọn ọmọ ẹ̀ gẹ́gẹ́ bí wòlíì ti sọ fún un. So she went away from the prophet and shut the door upon her and upon her son. àwọn ọmọ yìí wọ́n ń gbé ìkòkò fún un wá ó sì ń da òróró yìí nígbà tó di pé gbogbo ìkòkò yìí kún ó tún béèrè pé ẹgbẹ́ ìkòkò wá wọ́n ní kò sí ìkòkò mọ́ nígbà náà òróró yìí dáwọ́ dúró. And the children were bringing the pots unto her, and she was pouring the oil therein. And after some time, she said, "Bring me more pots." The children said, "There are no more pots." And then the flow of the oil stopped. gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ọlọ́run alààyè According to the word of the living God, látẹnu wòlíì yìí from the mouth of this prophet, iṣẹ́ ìyanu ṣẹlẹ̀ nínú arábìnrin yẹn. miracle happened in the life of that torí woman. pé ta lẹni tó gba òun wòlíì gbọ́ tí kò ní ní ìmọ́lẹ̀ láti rìn níbẹ̀ tí irú ènìyàn bẹ́ẹ̀ yóò máa rìn níwò kòkò torí pé o fi àkókò sílẹ̀ láti gbọ́ ọ̀rọ̀ ọlọ́run ní àkókò yìí Yes. ibikíbi tó nǹkan ti wá síbí nígbà tó bá máa padà sílé ẹ láàárọ̀ yìí o wàá padà pẹ̀lú orin ayọ̀ Amen. Whosoever wàá padà pẹ̀lú orin ìṣẹ́gun Amen. wàá padà pẹ̀lú àṣeyọrí Amen. ọwọ́ rẹ̀ á tó ẹnu o Amen. ogun ayé rẹ̀ yóò dáwọ́ dúró Amen. àìsàn ayé rẹ̀ yóò kúrò níbẹ̀ Amen. ọ̀nà iṣẹ́ rere yóò là fún ọ látàárọ̀ yìí lọ Amen. olúwa yóò sì gbé ọ̀gá ju ọ̀tá rẹ lọ Amen. ògo ni fún ọlọ́run lókè ọ̀run. Hallelujah. Who is it that feareth the law? Thank you. That believeth the words of the prophet of the law and is walking in darkness and has no light. But I tell you, because you have come here today, when you live here, when you get home, your life will be snatched away from all the problems of the world. Your life will have rest. It will have joy. It will have peace. And you have success. In the name of Jesus Christ. obìnrin yìí wá lọ sọ́dọ̀ wòlíì ó wá lọ sọ ní ẹsẹ̀ keje nígbà náà ló wá ó sọ fún ènìyàn ọlọ́run náà ó wí pé lọ ta òróró náà kó o san gbèsè rẹ àti wọ àtàwọn ọmọ rẹ kí o sì jẹ èyí tó kù. And in verse 7, the woman came back to give report unto the prophet, the man of God. And he said, "Go, sell the oil, and pay thy debt, and leave out thou and thy children of the rest." ẹnìkan bẹ tó ń gbọ́ ọ̀rọ̀ ọlọ́run tí mo ń sọ lọ́wọ́lọ́wọ́ ní àárọ̀ yìí. There is one who's hearing the word of God I'm speaking right now this ibi morning. tó ò lérò pé ìrànlọ́wọ́ ti máa dìde olúwa yóò gbé ìrànlọ́wọ́ dìde fún ẹ níbẹ̀. Where you do not expect help to arise, the Lord God will raise help from in the name of Jesus Christ. aropin yàn Woman beings will condemn. ibi rere tó rò pọ́mọ rẹ ò lè dé ohun tó rò pàgbára rẹ ò lè ká ọlọ́run á fi agbára rẹ ká lóòrọ̀ yìí The good ọlọ́run á person. gbé ọmọ wa débi rẹ láàárọ̀ yìí Amen. ògo ni fún ọlọ́run lókè ọ̀run. Hallelujah. The good place they assume your children cannot go. The good thing that they believe your parents cannot do. The Lord God will take our children better than higher than those places. And you'll do better exploits. In the name of Jesus Christ. ẹ ṣe ẹ jẹ́ ká jókòó díẹ̀ Thank you. Be seated for a orin while. kan tí mo máa ń kọ. The song I always sing. wọ́n ní ayé lé o ìyàwó mi máa tàn mí o. The world is difficult. My wife, don't deceive me. ó tọ́jọ́ wo
rí kó ní ìgbésẹ̀ kí wọ́n wá ká mi mọ́lé kó bá ń ṣìpẹ̀ fáwọn onígbèsè pé lọ́la ni kí ẹ jí wá tó bá múra láti ìdógò tí kò mọ̀ pé owó rẹ̀ á gbé ìgbà tó ríṣẹ́ lọ́wọ́ rẹ̀ ó ṣe jẹ́ ó jẹ́ ẹni gbèsè o ayé lé o ìyàwó mi máa tàn mí o mi ò ní tàn ẹ́. Yes, ọ̀rọ̀ yẹn that word, orin yẹn that song ó lè dàbí àkéèkì may be like a joke, ṣùgbọ́n òótọ́ ọ̀rọ̀ ni o but it is true saying, bí gbogbo èèyàn bá tàn ẹ́ ọlọ́run ò ní tàn ẹ́ jẹ. if all people deceive you, God will not deceive ọmọ you. tó bí aya tó ní ọkọ tó fẹ́ wọn ò ní tàn ẹ́ jẹ. The children you have, the wife you have, the husband you have will not deceive ọlọ́run you. tí mo fi hàn ẹ́ lóòrọ̀ yìí kò ní tàn ẹ́ jẹ. The God I am showing you this morning will not deceive you. gbẹ́kẹ̀lé orúkọ olúwa nìkan ní àkókò yìí. Trust only in the name of the Lord alone at this time. fẹ̀yìntì ọlọ́run rẹ nìkan ṣoṣo ní àkókò yìí. And rest only upon your God at this time. ọba tó jẹ́ pé ká tó bí ọ láti inú oyún ló ti pè é lórúkọ. The king that before even you were conceived in the womb, he has called you by a name. láàárọ̀ yìí ó fẹ́ kó gbẹ́kẹ̀lé òun nìkan ṣoṣo. This morning he wants you to trust only in him. nípa ṣíṣe bẹ́ẹ̀ ìṣòro ayé wa yóò kúrò níbẹ̀. And by so doing, the problem of our life will depart nípa therefrom. ṣíṣe bẹ́ẹ̀ a ó débi tó yẹ kí a dé. By so doing, we get to the place we ought to get to. nípa ṣíṣe bẹ́ẹ̀ agbára ọ̀tá yóò máa di tẹ̀mọ́lẹ̀ níwájú wa. And by so doing, all the powers of the enemy will become stepping stones for us. kí ló ń tẹnikẹ́ni wá ń là kọjá lóòrọ̀ yìí. What are all of us passing through this morning? wo ẹ̀gbẹ́ rẹ ìṣẹ́gun dájú. Look beside the victory is assured. mo ní ìṣẹ́gun dájú. I say victory is sure. ìwé onísàm The book of Psalms, orí karùnléní ọgọ́fà psalm Psalm 125 Psalm ẹsẹ̀ ìkíní. Psalm 125 ẹ verse kọ 1. sílẹ̀ nítorí àkókò. ìwé Write it down onísàm because of time. orí ọgọ́fà ó lé márùn-ún ẹsẹ̀ kínní. Psalm 125 verse 1 ó sọ níbẹ̀ wípé says therefore, àwọn tó gbẹ́kẹ̀lé olúwa yóò dàbí òkè síónì tí a kò lè ṣí ní ìdí bí kò ṣe pé ó dúró láéláé. they that trust in the Lord shall be as Mount Zion, which cannot be removed, but abideth forever. gbogbo ẹnikẹ́ni tó bá gbẹ́kẹ̀lé olúwa yóò dàbí òkè síónì tí ẹnikẹ́ni kò lè ṣí nídìí bí kò ṣe pé wọ́n dúró láéláé. Whosoever will trust in the Lord, like Mount Zion, that cannot be shifted from there, but will abide forever. mo fẹ́ kí ọkàn rẹ kó balẹ̀ lẹ́yìn tó bá gbọ́ ọ̀rọ̀ tòní yìí tán pé gbogbo ibikíbi tí ejò bá ti doríkọ ni ọ̀nà ń wà níbẹ̀. Oh yeah. mo fẹ́ kó o mọ̀ pé gbogbo ibi tí afẹ́fẹ́ bá doríkọ lọ̀nà ń wà níbẹ̀. Oh, yeah. láàárọ̀ yìí gbogbo ohun tó bá dáwọ́lé wàá ṣe àṣeyọrí ni. Go after the word of agbára ọ̀rọ̀ ni mò ń rán jáde sínú ayé rẹ Oh, yeah. báyìí ibikíbi tó ń kó wà kó ti máa gbọ́ mi. Oh yeah. torí pé kò sẹ́ni tó gba ohun ìránṣẹ́ ọlọ́run gbọ́. Oh yeah. tírú ènìyàn bẹ́ẹ̀ máa rìn nínú òkùnkùn. Oh, yeah. gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ọlọ́run tí mo ń sọ fún ọ lónìí mo ní gbogbo ibi tó bá lọ ọ̀nà ire yóò máa là fún ọ níbẹ̀. ibikíbi tó bá lọ ogun yóò máa ṣẹ́ fún ọ níbẹ̀. Amen. lórúkọ jésù kìsì wàá rí ọ̀nà àbáyọ sí rere. Amen. Put your mind at rest, you that you are hearing this morning. Because wherever the snake faces, there will be a way out. Wherever the wind goes, nothing will disturb it, there will be a way out. Therefore, from today, there will always be a way out for you in the name of Jesus Christ. Your life will no more be in darkness in the name of Jesus Christ. ní ìgbà tí jésù kristu olúwa tó wà nínú ayé tó kó àwọn àpọ́sítélì jọ lójúkorojú lójú jésù kristu báyìí ẹ jẹ́ mọ̀ pé ìjì ayé dìde Oh yes. torí pé jésù kristu pe àwọn àpọ́sítélì ní ọjọ́ kan ẹ jẹ́ ká ré kọjá lọ sí apá kejì òkun bí wọ́n ti ń lọ nínú ọkọ̀ wọ́n ní ìjì ńlá bẹ̀rẹ̀ Yes. tó bẹ́ẹ̀ gẹ́ tó jẹ́ pé omi ń bù sínú ọkọ̀ àwọn àpọ́sítélì wá dìde wọ́n ké pe olúwa wọ́n gbẹ́kẹ̀lé ọlọ́run yẹn Yes. wọ́n mọ̀ pàgbára kan wà lọ́wọ́ bàbá yìí Oh, yes. olúwa gbà wá àwa gbé olúwa sì dìde ó sì pàṣẹ pé kí afẹ́fẹ́ àti ìjì náà kó dákẹ́ ariwo yes. bẹ́ẹ̀ náà ni gbogbo nǹkan tó dàbí ìjì Oh yes. nínú ayé ẹnikẹ́ni yín Oh, yes. àti lórí iṣẹ́ yín Oh, yes. nínú ìdílé yín Oh, yes. ìwọ tó ń bọ̀ ọ̀rọ̀ ọlọ́run yìí Yes. kí ìjì náà kó dáwọ́ dúró Amen. mo ní kí ìjì náà kó dáwọ́ dúró mo ní kí Amen. ìjì náà kó dáwọ́ dúró gbogbo Amen. ìjì àìsàn Yes. níbikíbi nínú àgọ́ ara ní orúkọ jésù kí wọ́n dáwọ́ dúró Amen. gbogbo iṣẹ́ tí ayé ti ṣe àtòṣó ayé àtàjẹ́ ayé àti gbogbo agbára ìmèrè ayé gbogbo Yes. tí wọ́n rò pé àwọn ti parí iṣẹ́ lórí ẹnikẹ́ni wa Oh, yes. lórúkọ jésù kí iṣẹ́ náà kó dáwọ́ dúró láàárọ̀ yìí Amen. ògo ni fún ọlọ́run lókè ọ̀run. Hallelujah. When Jesus Ẹ jẹ́ ká alone jókòó. was in the world, he gathered the apostles and he told them one day, let us go across the sea. And when they were in the boat, they were going. Then this raging storm of the world arose. And the apostles, trusting in the Lord God, trusting in the name of the Lord, they woke the Lord. Lord, save us.
We are done for. Are you not caring? Then he arose and said, be still, and the storm ceased. In the same manner, I decree and declare that if there be any raging storm in your life today, the storm will cease in the name of Jesus Christ. Nínú ìwé ìrere Lúùkù orí kẹjọ ni ọ̀rọ̀ yẹn wà fún àkọsílẹ̀ tó péye. Ìwé ìrere Lúùkù orí kẹjọ. Proper record, go to Luke chapter 8. Mi ò fẹ́ kẹ́ ẹ kà á ṣùgbọ́n ẹ kọ sílẹ̀. I don't want you to read, but write it down. Ìwé Lúùkù orí kẹjọ. Luke chapter 8. Ẹsẹ̀ kejìlélógún sí ẹsẹ̀ kẹẹ̀ẹ́dọ́gbọ̀n. Reading through from verse 22 to 25. Wọ́n ní ó ṣe ní ọjọ́ kan, ó wọ ọkọ̀ kan tí òun àti àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Ó wí fún wọn pé ẹ jẹ́ ká ré kọjá lọ sí ìhà kejì adágún. Wọ́n sì ṣíkọ̀. Bí wọ́n ti ń lọ, ó sùn. Ìjì ńlá sì dé. Ó ń fẹ́ ní ojú adágún. Wọ́n kún inú omi. Wọ́n sì wà nínú ewu. Wọ́n sì tọ̀ ọ́ wá. Wọ́n jí i wípé olùkọ́ni àwa gbé. Nígbà náà ló dìde. Ó bá ẹ̀fúùfù àti ríru omi wí. Wọ́n sì dákẹ́. Ìdákẹ́rọ́rọ́ sì dé. Òun sì fún wọn pé ìgbàgbọ́ yín dà. Bí ẹ̀rù ti ń bá gbogbo wọn tí hà sì ń ṣe wọ́n ń bi ara wọn pé irú ọkùnrin kí lè yìí nítorí ó bá ẹ̀fúùfù àti ríru omi wí wọ́n sì gbọ́ tirẹ̀. Now it came to pass on a certain day that he went into the ship with his disciples, and he said unto them, let us go over unto the other side of the lake. And they launched forth. But as they sailed, they fell asleep. And there came down a storm of wind on the lake, and there was filled with water, and were in jeopardy. And they came to him, and awoke him, and said, Master, Master, we perish. Then he arose, and rebuked the wind, and the raging of the water, and the seas, and there was calm. And he said unto them, where is your faith? And they being afraid, wondered, saying unto one another, what manner of this? For he commanded even the winds and the water, they obeyed him. Mi ò mọ̀ bóyá ìwọ ló máa kọrin tí mo fẹ́ kọ yìí o torí I don't ẹnìkan máa kọrin ayọ̀ yìí know. One láìpẹ́. will sing this joy of song soon. Praise God. Hallelujah. Ṣé kò sú yín ṣá? Are you not tired? Ṣé kò rẹ̀ yín? Are you not weary? Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Hallelujah. Ẹni máa kọrin yẹn láàrin yín èmi ò mọ̀ o. The one who will sing that song among you, I don't know. Torí pé lẹ́yìn ọ̀rọ̀ tó gbọ́ láàárọ̀ yìí. Because after the word you've had this morning, Wàá bẹ̀rẹ̀ sí pé ènìyàn kọ́ ènìyàn kọ́ it is o. not man. Ọlọ́run ló ń gbé mi níjà ènìyàn kọ́ o. Ènìyàn kọ́ It is not man that's fighting ènìyàn for kọ́ me. o. Ọlọ́run ló ń gbé mi níjà ènìyàn kọ́ o. Ènìyàn kọ́ ènìyàn kọ́ o. Ọlọ́run ló ń gbé mi níjà ènìyàn kọ́ o. Ènìyàn kọ́ o, Ọlọ́run ló gbé mi níjà, ènìyàn kọ́ o. Ọlọ́run ló ń gbé mi níjà ènìyàn kọ́ o. Ọlọ́run ló gbé mi níjà, ènìyàn kọ́ o. Lórí iṣẹ́ rẹ, lórí ìdílé rẹ, Ọlọ́run ló ń gbé mi níjà ènìyàn kọ́ o. Ọlọ́run ló gbé mi níjà, ènìyàn kọ́ o. Ènìyàn kọ́ ènìyàn kọ́ o. Ọlọ́run ló gbé mi níjà, ènìyàn kọ́ o. Ènìyàn kọ́ o. Ọlọ́run ló gbé mi níjà, ènìyàn kọ́ o. Ọlọ́run yóò gbé ọ níjà ènìyàn kọ́ o. Ọlọ́run ló gbé mi níjà, ènìyàn kọ́ o. Amen. Amen. Torí pé nígbà tí afẹ́fẹ́ yẹn dákẹ́ tí ìjì dáwọ́ dúró àwọn àpọ́sítélì ń béèrè pé irú ọkùnrin wo lèyí. Because Àwọn àbẹ̀rẹ̀ lọ́wọ́ ìwọ náà láìpẹ́ yìí pé ọ̀nà wo ló gbé gbà. Yes. Kì í ṣènìyàn ló ṣe é. Oh yeah. Ọlọ́run ló máa bá ẹ ṣe. Oh yeah. Aláṣepé ni Ọlọ́run. Oh yeah. A ṣe tiẹ̀. Amen. Mo ní a ṣe tìdílé rẹ. Amen. Yóò ṣe tìdílé rẹ. Amen. Yóò ṣe tèmi náà tẹ̀ ń wò yìí. Amen. O ò ní sìn wọ́n wá. Amen. O ò ní jẹ́ èrò wòran. Amen. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run o. Hallelujah. Because when they came unto him, Thank and you. he rebuked the wind, and the raging storm, and the sea, then they asked of themselves, what manner of man is this? People are going to ask you to, who has done it for you? And you will tell them, it's not man that is fighting for me. It's not man that has done it for me, but it's God that has done it for me. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Hallelujah. Gbẹ́kẹ̀lé orúkọ Olúwa. Trust in the name of the Lord. Ìwọ sáfẹ̀yìntì Ọlọ́run rẹ. You just try and stay upon your God. Mo nígbàgbọ́ pé ojú ò ní tì ẹ́. I have the faith that you will not be put to shame, O ò dẹ̀ ní ṣe lásán. and you will not do in vain. Fi ọkàn balẹ̀ Put your mind at rest lórí ohunkóhun tó yí ẹ ká. over all things surrounding you. Fi ọkàn balẹ̀ Put
Put your mind at rest. lórí gbogbo ohun tó ti ń lé láti ìgbà pípẹ́. Over all the things you have been taking after for long. kọ́lọ́run kó lè fún ẹ ní ohun tó dára jù ni. So that God can give you better things. àwọn tó ti ń yọ̀ ẹ́ tẹ́lẹ̀ wọ́n ń bẹ̀rẹ̀ sí bẹ́ẹ̀ yin ọlọ́run lógo láti ọjọ́ òní yìí Those who lọ. have been mocking you before they begin to glorify God with you from today. ọlọ́run tó ń gbani lọ́wọ́ kí leléyìí yóò ṣe. God that will deliver one for what can this one do? ohun tí àwọn ẹbí dáfídì rò òun kọ́ ni wọ́n bá. What the family of David thought they did not submit. dáfídì ò ní olùgbèjà bí kò ṣe ìyá tó bí sínú ayé nìkan. David did not have anyone except the mother that gave birth to him in the kò world. fi ọjọ́ kan gbádùn bàbá tó bí látàárọ̀ dọ́jú alẹ́ He did títí di not àkókò use kan. one day to enjoy the father that gave birth to him from morning till night. àwọn ọmọ bàbá ẹ gbógun tì í wọ́n fa àkókò tiẹ̀ wọ́n fà á ya kúrò nínú ìdílé. The siblings from the same father even removed his own from their family and they waged war against him. ṣùgbọ́n ọlọ́run tó ń gbani lọ́wọ́ kí leléyìí yóò ṣe nígbà tó di ọjọ́ kan ó mà wá dáfídì kan láàrin aginjù God. níbi tó ti ń tẹ̀lé agbo àgùntàn Oh, yeah. wọ́n ní ẹ lọ pè é wá Oh yeah, bá ò bá rí dáfídì oh yeah, a ò gbọ́dọ̀ jọba oh yeah, bá a bá rí dáfídì a ò gbọ́dọ̀ jóyè oh yeah. ògo ni fún ọlọ́run lókè ọ̀run. Hallelujah. But God that was never tired of David, you sought him out in the wilderness. Said, go and call him, go and bring him. If we don't see David, nobody will appoint the king. If we don't see David, nobody will be appointed or given a title chieftaincy. torí Because nobody care about you. kò sí ẹni tó rò nítorí tiẹ̀ ro. Nobody recognize you to be Kò somebody. sí ẹni tó mọ̀ ẹ́ gẹ́gẹ́ bí o jẹ́ èèyàn. They don't even counting on you at all. Wọ́n ò tiẹ̀ gbẹ́kẹ̀lé wọn ò fi torí tiẹ̀ rò rárá. But by the special grace of Almighty God, Ṣùgbọ́n nípa orí ọ̀fẹ́ Ọlọ́run alágbára. your life is going to experience turning around for good in the name of Jesus. Ìgbé ayé rẹ yóò rí ìyípadà sí rere ní orúkọ Jésù Kristi. Lójú ayé bàbá tó bí Dáfídì pẹ̀lú ìyá ẹ̀, ó ní gbogbo ènìyàn ti dìde dúró, wọ́n ní kábíyèsí o. In the lifetime of the father and mother of David that gave birth to him, all people arose and said, Long live the king. Fún ìwọ tó rí àmì àdúrà yìí ṣe, For you that can say amen to this ọjọ́ level, ayọ̀ tiẹ̀ náà dé. your day of joy has come. Ọjọ́ ìgbéga rẹ̀ bẹ̀rẹ̀ láàárọ̀ Your yìí. day of promotion has started this morning. Lójú ayé rẹ̀, àṣeyọrí àwọn ọmọ ẹ bẹ̀rẹ̀ láàárọ̀ yìí. In your lifetime, the success of your children has Ògo started ni fún Ọlọ́run today. lókè ọ̀run o. Hallelujah. Ó ní fi tiẹ̀ ṣe tẹlòmíràn. The whole will not be for other people. Praise the Lord. Hallelujah. Gbẹ́kẹ̀lé orúkọ Olúwa kó fẹ̀yìntì Ọlọ́run rẹ kò ní jẹ́ kójú ó tì ọ́. Trust in the name of the Lord and rest upon your God. He will not allow you to be ashamed. Ẹ ṣé ẹ̀yin ènìyàn Ọlọ́run ẹ jẹ́ ká jókòó díẹ̀. Thank you, the people of God. Be seated for a while. Praise the Lord. Ìwé Hallelujah. wòlíì Àìsáyà orí kẹrin ó dín ní ọgbọ̀n. Àìsáyà 26 Isaiah 26, ẹsẹ̀ kẹta àtẹsẹ̀ kẹrin. verses 3 and 4. Kọ sílẹ̀ Àìsáyà 26 Write it down. Isaiah 26, verse 3 and 4. verses 3 and 4. Ìwọ ó pa á mọ́ ní àlàáfíà pípé. Thou will keep him in perfect peace, Ọkàn ẹni tí ó sinmi lé ọ whose mind is stayed on thee, torí tí ó gbẹ́kẹ̀lé ọ. because he trusted in thee. Ẹ gbẹ́kẹ̀lé Olúwa títí láé. Trust ye in the Lord forever. Nítorí Olúwa Jèhófà ní àpáta ayérayé. For in the Lord Jehovah is everlasting strength. Láàárọ̀ yìí, This morning, arákùnrin àti arábìnrin, my brother and sister, gbẹ́kẹ̀lé orúkọ Olúwa nìkan o. trust in the name of the Lord alone Fẹ̀yìntì Ọlọ́run rẹ o. and stay upon your God. Má sáré kiri. Don't run helter-skelter again. Má bẹ̀rù mọ́. Don't fear no more. Má dààmú. Don't be troubled. Ẹni tó bá ń bẹ Ọlọ́run kì í bẹ ènìyàn. One who besides God will not even beg people. Ọ̀rọ̀ ayé gbogbo wa ó di ẹ̀rí ayọ̀ látàárọ̀ yìí lọ. The life affairs of all of us have become testimonies of joy from this moment on. Gbẹ́kẹ̀lé orúkọ Olúwa nìkan ṣoṣo. Trust only in the name of the Lord alone Fẹ̀yìntì Ọlọ́run ọba tí jẹ́ já Jèhófà. and stay upon the Lord that is Ọba tí Jehovah. jẹ́ èmi ni tí kò tún sí ẹlòmíràn. The king that I am and there is no one else. Nítorí náà láàárọ̀ yìí. Therefore this morning, Inú Ọlọ́run ó dùn sí ọ bí o ti fi àkókò sílẹ̀. God is pleased with you as you have given time. Inú Ọlọ́run dùn sí ọ bí o ti wá láti wá gbọ́ ọ̀rọ̀ rẹ̀. God is pleased with you as you have come to hear his Àti word. gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa lókèrè rere níbikíbi tẹ́ ẹ bá gbé wà. And you that you are hearing us afar off globally. Ìmọ́lẹ̀ dé, ìmọ́lẹ̀ yóò là nínú ayé yín látòní The lọ. light has come and the light will burst forth in your life from today onward. Ibikíbi tó wù kí gbogbo agbára ayé wà. Wherever the power of the world may be. Tí wọ́n bá péjọ nítorí ẹnikẹ́ni nínú If yín. they gather together because Àti of the nítorí tèmi world náà. and because of me alone. Ọlọ́run Also, ọ̀run ti gbé wa wọnú àwọn ọ̀run lọ. God of heaven has taken us to the Ó heavens. ti ga jù wọ́n lọ. You are higher than them. Wọ́n máa lé ẹ ṣùgbọ́n wọn ò ní rí ẹ bá. They will run after you, but they will never meet up with you.
ṣé o fẹ́ gbọ́ ìkan tó kù yìí You o. want to hear the remaining one. ayé tó wá ìwà aráyè ṣe tiẹ̀ o. This one you have come to, you have time for yourself to do your own. àṣẹ ni o kì í ṣe àbá kì í ṣe It's béèrè. an authority and not a wish or a ayé question. tó gbọ́ tayátayá tọmọtọ wà aráyè ṣe tiẹ̀. The word you have come to with your èmi náà tayá tọmọ mà aráyè ṣe tèmi. I am myself and my wife ohun and tó bá children have tòbí my sí own. ọ̀rọ̀ tí mo sọ jáde láàárọ̀ yìí. Whatsoever is contrary to the word of God. ọlọ́run ọ̀run kò fa ìjọba arú kan bẹ́ẹ̀ yá dànù. God of heaven will tear ògo asunder ni fún ọlọ́run God. lókè ọ̀run. Hallelujah. praise the lord. Hallelujah. ẹ ṣé púpọ̀. Thank you very much. ẹ jẹ́ ká jókòó. Be seated. ọlọ́run tó mọ òpin láti ìbẹ̀rẹ̀. God that knows the end from the beginning. gẹ́gẹ́ bí ohun tí mo sọ fún wa nínú ọ̀rọ̀ ọlọ́run. As I told us in the word of God. ọlọ́run mọ ohun rere tó fẹ́ fi ayé rẹ ṣe. God knows the good he wants to perform in your ọlọ́run mọ life. ohun rere tó fẹ́ ṣe ní ìdílé rẹ. God knows the good he wants to perform in your family. ìrìn àjò ayé rẹ ọwọ́ ọlọ́run ló wà. The journey of your life is in the hands of God. gbẹ́kẹ̀lé orúkọ olúwa. Trust in the name of the Lord kó o sì fẹ̀yìntì ọlọ́run rẹ. and stay upon your God. láti òní yìí lọ. From today onward, ìṣẹ́gun rẹ dájú. your victory is assured. ìṣẹ́gun tèmi náà dájú. My own victory is assured. kì í ṣe ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ni wòlíì Èlíṣà sọ fún arábìnrin yẹn o. Prophet Elijah did not speak many words unto that woman. ohun tó wí ni wípé What he said was this: ohun tó o níyẹn mú lọ tilẹ̀kùn mú àwọn ọmọ rẹ yá ìkòkò kó o bẹ̀rẹ̀ sí da òróró náà sí. that which you have, take with you to your home, borrow pots, and shut the door with you and your children inside and begin to pour the oil into them. ìyanu ṣẹlẹ̀ àwọn ọmọ tá a rò pa máa kó lẹ́rú ọlọ́run ọ̀run sọ látẹnu wòlíì Èlíṣà. Yes. ẹ lọ ta òróró kẹsàn gbèsè èyí tó kù kí wà àtàwọn ọmọ rẹ kan máa jẹ́ èyí tó túmọ̀ sí wípé àwọn ọmọ yẹn wọ́n wá bẹ̀rẹ̀ sí ṣeré lójú òbí wọn. Oh yes. bẹ́ẹ̀ náà ni lówùrọ̀ yìí ibikíbi tára ètò rò pé ó máa pa wá lẹ́kún ẹ̀rín ayọ̀ ló kù fún wa níbẹ̀ lórúkọ Jésù. Amen. And the woman, she poured the oil, and the children that people thought they would have been taken into slavery to work out the debt, they became one who were performing wonders because he told them, go and pay your debt and sell the remaining oil and begin to feed thereof. Those children, they began to prosper and rise and shine in the presence of their mother. In the same manner, where the enemy are hiding, they think they will wipe us or make us to weep. They will be disappointed in the name of Jesus Christ. kì í ṣe ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ni Jésù Olúwa sọ nígbà táwọn àpọ́sítélì yìí sọ pé Olúwa gbà wá àwa gbé ìjì dé afẹ́fẹ́ dìde. Yes. ohun tó wí ni pé ìwọ òkun dákẹ́ ó sì dákẹ́. bẹ́ẹ̀ náà ni nípa ohun àìlè yípadà méjì tí kò ṣeé ṣe fún Ọlọ́run láti ṣèké. Oh yes. pẹ̀lú òdodo Jésù Kristi láàárọ̀ yeah. yìí gbogbo ohun tí ò jẹ́ kẹ́ ẹ rọ́nà lọ Yeah. sí rere Yeah. lónìí Ọlọ́run fa ìjọba náà ya. Amen. kò sí ohun tí mo lè fi fún yín bí kò ṣe àṣẹ ọ̀rọ̀ Oh yìí. yeah. ibikíbi táwọn ọmọ wa bá wà pátá oríire kó máa jẹ́ ti gbogbo wọn. Amen. gbogbo kò ṣeé ṣe nínú ayé àwọn ọmọ Olúwa kó bẹ̀rẹ̀ sí yanjú ẹ̀. Amen. gbogbo ni fún Ọlọ́run lókè ọ̀run o. Jesus. iṣẹ́ rẹ yóò tẹ̀síwájú o. Amen. ìdílé rẹ yóò ní àlàáfíà o. Amen. agbára rẹ yóò gba àlàáfíà o. Amen. iṣẹ́ rẹ ò ní di iṣẹ́ oníṣẹ́. Amen. aya rẹ ò ní daya láya. Amen. ọkọ rẹ ò ní dọkọlọkọ. Amen. àwọn ọmọ tó bí ò ní dọmọ lọ́mọ. Amen. ò ní yáwó kó tó jẹun. Amen. lórúkọ Jésù wà bọ́ lọ́wọ́ gbèsè. Amen. gbogbo ni fún Ọlọ́run lókè ọ̀run o. Hallelujah. Jesus Christ did not speak many words. When they told him the sun was raging and the water was coming, he only said, be still, and they sea. In the same manner, it's not a way, but with the power of the third things, cannot change with God. And the righteousness of the Lord Jesus Christ, I decree and declare that before, where there was no way, the way for success will open in your life in the name of Jesus Christ. Wherever our children are, fortune will be theirs in the name of Jesus Christ. àmì aṣágun. Amen. bá mi ṣe o olùgbàlà má yọwọ́ lọ́rọ̀ mi. Do it for me. Say Bá that. mi ṣe Do not stop from helping me. olùgbàlà má yọwọ́ lọ́rọ̀ mi. bá mi ṣe o olùgbàlà má yọwọ́ lọ́rọ̀ mi o. Bá mi ṣe olùgbàlà má yọwọ́ lọ́rọ̀ mi. bá mi ṣe o olùgbàlà má yọwọ́ lọ́rọ̀ mi o. Bá mi ṣe olùgbàlà má yọwọ́ lọ́rọ̀ mi. bá mi ṣe o olùgbàlà má yọwọ́ lọ́rọ̀ mi o. Olùgbàlà má yọwọ́ lọ́rọ̀ mi. báwa ṣe olùgbàlà má yọwọ́ lọ́rọ̀ wa. Olùgbàlà má yọwọ́ lọ́rọ̀ wa. báwa ṣe olùgbàlà má yọwọ́ lọ́rọ̀ wa o. Bá mi ṣe olùgbàlà má yọwọ́ lọ́rọ̀ wa. a ó
gbàdúrà sí Ọlọ́run. We pray unto God. Olúwa látòní lọ ìwọ ni mo gbẹ́kẹ̀ mi lé. Lord, from today on it is in you I trust. Olúwa wà yà mí lẹ́nu sí rere. Lord, surprise me for Ó good. yá korúkọ Jésù kò gbàdúrà bẹ́ẹ̀ sí For Ọlọ́run the name báyìí. of Jesus Christ and pray in that manner unto God. Àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa àtolùgbàlà wa. Pray in the name of Jesus Christ our Lord and our Savior. Praise the Lord. Hallelujah. Àwa ń jẹ́wọ́ rẹ pé ìwọ ni Olúwa. Àwa ń jẹ́wọ́ rẹ pé ìwọ lọ́ba àwọn ọba. Àwa ń jẹ́wọ́ rẹ pé ìwọ ni Olúwa. Àwa ń jẹ́wọ́ rẹ pé ìwọ lọ́ba àwọn ọba. Àwa ń jẹ́wọ́ rẹ pé ìwọ ni Olúwa. Àwa ń jẹ́wọ́ rẹ pé ìwọ lọ́ba àwọn ọba. Àwa ń jẹ́wọ́ rẹ pé ìwọ ni Olúwa. Àwa ń jẹ́wọ́ rẹ pé ìwọ lọ́ba àwọn ọba. Daniel jẹ́wọ́ rẹ pé ìwọ ni Ọlọ́run. Daniel jẹ́wọ́ rẹ pé ìwọ lọ́ba àwọn ọba. Àwa ń jẹ́wọ́ rẹ pé ìwọ ni Olúwa. Àwa ń jẹ́wọ́ rẹ pé ìwọ lọ́ba àwọn ọba. Ọlọ́run wa kò lè díbàjẹ́ láéláé. Olúwa kò lè díbàjẹ́ láéláé. Agbára Ọlọ́run wa kò lè díbàjẹ́ láéláé. Kò lè díbàjẹ́ láéláé. Òní lọ́jọ́ ìṣẹ́gun o, òní lọ́jọ́ ìgbàlà. Gbọ̀nìgbà Jésù bá ń pè nítorí ọjọ́ ìkẹyìn o. Agbára Olúwa kò lè díbàjẹ́ láéláé. Ògo kọ́ńdà Ọlọ́run yìí kò lè díbàjẹ́ láéláé. Agbára Olúwa kò lè díbàjẹ́ láéláé. Kò lè díbàjẹ́ o láéláé. Kò lè díbàjẹ́ láéláé. Kò lè díbàjẹ́ o láéláé. Kò lè díbàjẹ́ láéláé. Kò lè díbàjẹ́ o láéláé. Kò lè díbàjẹ́ láéláé. Amen. Amen. Olúwa Lord, ju bí tí mo lérò lọ much more than I saw. ní rere. For good. Olúwa gbé mi débẹ̀. Lord, take me Ó therein. yá korúkọ Jésù kò gbàdúrà bẹ́ẹ̀ sí For the name Ọlọ́run. of Jesus Christ and pray unto God. Gbàdúrà Pray, bọ̀dá. pray, brother. Àǹtí Say, ìyá bàbá màmá ẹ Mother, gbàdúrà. father, pray. Ju bí tó lérò lọ ní rere kó lóra kó gbé ọ débẹ̀. Much more than you are so for good. God should take you therein. Gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa àti olùgbàlà wa. Hear the prayer in the name of Jesus Christ, our Lord and our Savior. Àmín. Amen. Nígbà tí a mú Jósẹ́fù tàtà sóko ẹrú. When Joseph was sold into slavery, Láti oko ẹrú ó dèrò ọgbà ẹ̀wọ̀n. even from slavery, he went into prison. Ṣùgbọ́n orin kan ò kúrò lẹ́nu ẹ̀. But one song did not leave his mouth. Ọlọ́run pàpà wá mú orin yẹn ṣẹ. And God even fulfilled that song. Orin náà ni wípé. This is the song. Máa délẹ̀ ìlérí mi o, máa débi máa jẹ̀mú mi. Kò tí wù káyé kòkùn tó o máa délẹ̀ ìlérí o. I get to my friends of promise. I get to my friends of promise. No matter the problem of the world. Ogun tó máa délẹ̀ ìlérí mi. Máa délẹ̀ ìlérí mi o, máa débi máa jẹ̀mú mi. Kò tí wù káyé kòkùn tó o máa délẹ̀ ìlérí mi o. Máa délẹ̀ ìlérí mi. Máa délẹ̀ máa jẹ́ fún mi. Kò sí wù káyé gbógun tó máa délẹ̀ ìlérí
gbógun tó máa délẹ̀ ìlérí mi o. Bó ti wù kọ́tà gbogbo tó máa délẹ̀ ìlérí mi. Amen. Ayé ń ṣe lásán ni. The world is just doing in vain. Mo ní ọ̀tá ń ṣe lásán ni. Say the enemy is doing in vain. Ìpọ́njú ayé kì í ṣe tiyín mọ́ o. Tribulation of the world is not your own again. Wàhálà ayé kì í ṣe tiyín mọ́. The trouble of the world is no more your own. Mo fẹ́ kí o béèrè lọ́wọ́ ara ẹ. I want you to ask yourself. Omi tó ń bá fi ṣe ẹyin adìyẹ nígbà tá a bá yọ ẹyin ẹ báyìí omi yẹn ń mọ́ lára náà. The water that they use to boil the chicken there, when you remove the egg from it, will the water be on it? No. Ẹ jọ ṣé gbogbo yín lẹ gbọ́ ohun tí mo wí. Did you all hear what I said? Bóyá ẹyin ìkí ìtóhùn kó jẹ́ nínú ẹyin. Whichever egg, Fi sínú omi kó o kó náà mọ kó kó látàárọ̀ dálẹ́. put it in the water and let it boil from morning till evening. Nígbà tí o bá yọ ẹyin kúrò nínú omi gbígbóná omi tí wọ́n fi ṣe ẹyin yẹ kì í mọ́ lára. When you remove the egg, Yeah, from one- that water will never stick to it. Praise God. Hallelujah. Torí náà mo sọ àṣẹ ọ̀rọ̀ gbogbo iṣẹ́kíṣẹ́ táyé Therefore, torí ẹnikẹ́ni yín ṣe decree the lórúkọ word. Jésù Kristi Olúwa kó yẹ̀ ẹ́ dànù. All evil work that one will do because of it, the Lord will shit and destroy. Praise God. Hallelujah. Àyájọ́ wà nínú Bíbélì o. Oh yes, yes. Àyájọ́ wà nínú ọ̀rọ̀ Ọlọ́run o. In the word of God you have things. Ó sọ wípé àṣẹ lé àṣẹ ní ọ̀rọ̀ Ọlọ́run It's about àti authority and ìlànà lé precept in the word ìlànà. of God. Ó ní díẹ̀ Precept níhìn of the precept. díẹ̀ lọ́hùn-ún Here. nígbà tó bá béèrè pé When they go. níbo ni kí wọ́n ó lọ. Where should Ó they ní sọ go? fún wọn pé kí wọ́n ó jáde lọ. Tell them to go forth. Ògo ni fún Ọlọ́run. Hallelujah. Ìyẹn ni pé gbogbo agbára tó ń yọ ayé wa lẹ́nu. That is all power disturbing our lives. Àwọn ti kú fún ikú, àwọn ti dà fún idà, Don't àwọn forget, tàyà don't forget, don't àjàkálẹ̀ àrùn fún forget. àjàkálẹ̀ àrùn, Don't forget àwọn ti parun fún ìparun. Go for destruction for destruction. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Hallelujah. Ṣùgbọ́n fún ìwọ àti èmi, But for you and I, gbójú ayọ̀ sókè kó máa wo Jésù. lift up your voice of joy and be looking at Jesus Báàbí Christ. yẹn bá lọ tó wà ní tó máa jẹ tó bá lọ sóko, tó bá lọ sóko. Oh yes. Bó ṣe wù kí èèmọ̀, Oh yes. kíní kan wà tó máa mọ̀yàn láṣọ. Oh yes. Tó jẹ́ pé tó o bá kọjá láàrin ẹ̀, Oh yes. ó máa dọ̀rọ̀ mọ́ ẹ láṣọ báyìí. Yes. Báàbí yẹn bá kọjá láàrin okoro èèmọ̀, Oh yes. á jáde gbologi ní kò sí ohun tó Oh bá wọn lára. yeah. Oh yeah. Oh yeah. Oh yeah. Yes. Tọ́lọ́run bá ṣe léyìí fún ẹranko, If God can do this for mélòó mélòó ni another, àwa ènìyàn. how much more will you Ẹnikẹ́ni tó manage? bá ní ká má lọ ẹ ò ní dé bá. Whoever say you will not go, Ẹnikẹ́ni you tó bá ní kó don't má come lọ yẹ ṣe back. tẹ̀ kò ní dé bá. Everybody that Ògo says ni fún that, Ọlọ́run you lókè will ọ̀run. not miss out about it. Hallelujah. Oh yeah. Oh yeah. That's right. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Ogun èṣù wo olùlẹ̀ o, kò ti wó. Ogun ayé wo olùlẹ̀ o, kò ti wó. Ogun èṣù wo olùlẹ̀ o, kò ti wó. Ó kúrò lórí ayé wa o, kò ti wó. Ó kúrò lórí ilé wa o, kò ti wó. Ogun ayé wo olùlẹ̀ o, kò ti wó. Ogun ayé wo olùlẹ̀ o, kò ti wó. Ogun ayé wo olùlẹ̀ o. Oṣù wo ló lọ? Ayé wo olùlẹ̀ o. Oṣù wo ló lọ? Amen. Amen. Àlàáfíà ara rẹ ò ní kúrò níbẹ̀. The pace of your body will not leave there from. Gbàdúrà sí Ọlọ́run. Pray unto God. Olúwa, Lord, àkókò àti ṣe rere tèmi rèé o. it is my time to prosper. Àtẹ̀mí àti ìdílé mi. For myself and my family. Olúwa, àkókò àti ṣe rere mi rèé. Lord, it is my time to prosper. Olúwa, fi agbára mi ká gbogbo ire tí n bá dáwọ́lé. Lord, empower me to be able to do all those Ó things yá I live orúkọ my Jésù hands kò on. gbàdúrà bẹ́ẹ̀ sí Ọlọ́run Call the name of gbàdúrà. Jesus Christ and pray. Pray, pray, pray. Àkókò àti ṣe rere tiẹ̀ nìyé. This is the time for you to prosper. Àtẹ̀mí àtàyà àtàwọn ọmọ Both àti wọn náà myself, àtàyà my àtàwọn. wife, and my children. You, your wife, and your children. You, your husband, and your children. Ọba ìgbàlà lórúkọ Jésù Kristi. The Gbogbo King orin of tá a bá salvation. dáwọ́lé. Olúwa fi agbára wa ká, fi agbára wa ká, fi agbára wa ká, fi agbára wa ká, fi agbára wa ká. Ọba ìgbàlà fagbára wa ká o. Ọlọ́run gbàdúrà ní orúkọ Jésù Kristi. Olúwa àti olùgbàlà wa. Hear the prayer in the name of Jesus Christ, our Lord and our Savior. Àmì aṣẹ́gun. Amen. Ẹgbẹgbẹ̀rún ìràwọ̀. Thousands of stars. Wọn ò mọ́lẹ̀ tó ṣùpá kan ṣoṣo. They cannot even be like as one moon. Wàá gbàdúrà sí Ọlọ́run báyìí. You pray unto God. Àmì títayọ fún ire. Excellent spirit for good to excel. Olúwa ibikíbi tó bá fẹ́ kọ́lọ́run kó fi sí. Wherever you want to go. Bóyá nínú ayé rẹ, bóyá nínú ayé ọmọ, bóyá ọkọ, bóyá ya. Your husband and Àmì your wife. títayọ fún ire. Excellent spirit for Olúwa fi sínú ayé mi. put in my life. Fi sínú ayé àwọn mi. Put in the life Fi of sínú my ayé ọkọ mi. Put in the Fi sínú life ayé of my aya mi. Put Ó in yá the korúkọ life of Jésù tó my gbàdúrà wife. bẹ́ẹ̀ sí Ọlọ́run báyìí. Call the name of Jesus Christ and pray unto God. Bàbá yóò ayé Ọlọ́run mọ́lẹ̀ lórúkọ Jésù Kristi. Ọba Olúwa àmì títayọ fún ire. Olúwa fi sínú ayé wa, fi sínú ayé wa, fi sínú ayé wa, fi sínú ayé wa.
olúwa fi sínú ayé wa ọba ìgbàlà fi sínú ayé wa nínú ayé aya wa nínú ayé ọkọ wa nínú ayé àwọn ọmọ wa àmì títayọ fún ire olúwa jẹ́ kó wọnú ayé wa lónìí jẹ́ kó wọnú ayé wa lónìí gbàdúrà ní orúkọ Jésù Kristi olúwa àti olùgbàlà wa. Hear the prayer in the name of Jesus Christ our Lord and our Savior. ẹ jẹ́ ká jókòó tá a bá gbàdúrà kan yìí tán. After this one prayer point, we will sit down. àbí ká kú gbà lórí ìjókòó. Or do we take it on ourselves? a ó sọ fún Ọlọ́run. We will tell God, olúwa Lord, jẹ́ kí gbogbo orílẹ̀-èdè wa gbogbo jẹ́ kán gba àlàáfíà. let all our nations receive peace. olúwa a ò fẹ́ ogun ìnira a ò fẹ́ ìdààmú jẹ́ kí gbogbo orílẹ̀-èdè wa jẹ́ kó gba àlàáfíà. We don't know what problem of discomfort or ibi tó ti ń trouble. gbọ́ wa olúwa jẹ́ kán gba àlàáfíà. Wherever they are here now, let us receive ó yẹ kó orúkọ Jésù peace. gbàdúrà bẹ́ẹ̀ ṣe Ọlọ́run Call the báyìí. name of Jesus Christ and pray unto God. Thank you. lé orúkọ ńlá Jésù Kristi olúwa àtolùgbàlà wa. In the mighty name of Jesus Christ, our Lord and our Savior. Amen. Fagbára ró mi máma jẹ́ ń dèrò ẹ̀yìn o. Fagbára ró mi, máma jẹ́ ń dèrò ẹ̀yìn. Fagbára ró mi máma jẹ́ ń dèrò ẹ̀yìn o. fagbára ró mi, máma jẹ́ ń dèrò ẹ̀yìn o. Fagbára ró mi máma jẹ́ ń dèrò ẹ̀yìn o. Fagbára ró mi máma jẹ́ ń dèrò ẹ̀yìn o. Amen. Amen. Ó fẹ́ béèrè fún agbára ẹ jẹ́ ká jókòó. You can be seated. Ẹ jókòó ẹ jókòó ẹ jókòó. Please be seated. Ó fẹ́ gbàgbára náà ni ó lè jókòó lórí ọjọ́ kó gbàgbára ń bẹ̀. If you want to receive power, if you like, sit down to receive power. Ẹja òjijì níbi tó bá wà. The electric fish, wherever it is. Kò sí ẹ̀dá kan ohun alààyè tí ẹ̀jẹ̀ ń bá ń bẹ lára ẹ̀ tó lè gbàbẹ̀ kọjá. There is no living creature with blood that can pass Òní through ni the oṣù flesh. kẹfà parí. Today is the end of the 6th Ó kò sùn month. mẹ́fà tí a fẹ́ bọ́ sí lọ́la báyìí. It remains 6 months to go, starting from Olúwa tomorrow. agbára mi má fọwọ́ kan ọmọ mi ní í ṣe. The power of touch me not, Láti that òní is yìí my lọ God. tí màá fi la ọdún yìí já. Àtèmi àtáyá. Olúwa dá agbára yẹn lómi lónìí. Ó yá sọ ọ́ di àdúrà. Today, turn it to prayer. Nítorí pé mo gbẹ́kẹ̀ mi lé ọ pé ìwọ nìkan ṣoṣo ló lè gbà mí. Because I trust that you are the Mo only one sinmi that lé can ọ, mo deliver fẹ̀yìntì me. ọ́. I'm resting on you. Agbára láti rìnrìn àjò oṣù mẹ́fà tó kù já. Power to pass through the remaining 6 Olúwa months. dá agbára ró mi. Give me this Olúwa power. dí agbára ró mi. Empower me with Olúwa it. dá agbára ró mi. Empower me with it. Lé orúkọ Jésù Kristi Olúwa àtolùgbàlà wa. Àmín. The mighty name of Jesus Christ, our Lord and our Savior. Amen. Jẹ́ kí a jókòó ká má bàa dá wa lágara. Tá a bá fẹ́ gbàdúrà yẹn, á dìde dúró. Let's be seated so that you know we read. When we want to say the prayer, we now stand up. Amen. Amen. A bẹ̀rẹ̀ oṣù keje lọ́la. We are starting the 7th month tomorrow. Sẹ́yìn pé gbàtọ́rọ̀ yẹn lọ, wọ́n ní wọ́n fẹ́ rí kọjá sápá kejì odò. Àbí bẹ́ẹ̀ kọ́. You know, when Ìjì the word dìde. was coming out, they were to go Kí ni across ẹlẹ́dàá nínú the ẹlẹ́dàá stream. ṣe? And then the storm arose. Ó dìde, He stood up. ó sì bá ìjì, àbí bẹ́ẹ̀ kọ́ and ni. he rebuked the storm. A sọ fún Ọlọ́run alààyè. We are going to tell the living Gbogbo God. ìjìkijì tó bá fẹ́ dìde. Every storm that may arise, Bẹ̀rẹ̀ láti ọ̀la lọ báyìí. starting from tomorrow. Nínú oṣù mẹ́fà tó kù kọ́dún yìí kó parí. The remaining 6 months for this Èyíkéyìí tó bá year. fẹ́ dìde lórí ọmọ rẹ. Tó bá fẹ́ dìde lórí aya rẹ. Tó bá fẹ́ dìde lórí ọkọ rẹ. Tó bá fẹ́ dìde lórí ẹnu iṣẹ́ rẹ. Kí ìdákẹ́rọ́rọ́ kó máa dé bá wọn. That there should be silence. Nítorí náà ó pa aláṣẹ àdúrà. You are going to Pé ní orúkọ ńlá decree Jésù prayer Kristi. that in the mighty name of Jesus Gbogbo Christ. ìjìkijì yóò kó jẹ́. Every storm, Níbikíbi whatever yóò kó it ti may fẹ́ wá. be, wherever it may want to Pé ní arise. orúkọ Jésù láti òní yìí lọ. In the mighty name of Jesus Christ Ìwọ of ìjì àìní today, kó máa dúró jẹ́. you storm Ìjà of àrọ́mọbí kó máa dúró jẹ́. storm,
ìjì wàhálà kó máa dúró jẹ́ ó yá pàṣẹ àdúrà lórúkọ ńlá Jésù nítorí pé mo gbẹ́kẹ̀ mi lé ọ nítorí pé mo sinmi lé ọ kí gbogbo ìjì kó máa dákẹ́. Every storm should stay quiet. Ìwọ Olúwa tó bá ìjì wí ní dọ̀kìrí àná You are the Lord God that rebukes ìjìkíjì wind tó bá tún fẹ́ dìde níbikíbi yòówù kó ti wá tó fẹ́ gbéra wá that may want to arise. kí ìdákẹ́rẹ́ kó máa dé bá a. That they should be silenced. Lé orúkọ ńlá Jésù Kristi Olúwa àtolùgbàlà wa àmín. The mighty name of Jesus Christ, our Lord and our Savior. Amen. Má pa mí lẹ́kún, má pa mí lẹ́kún, ẹkún kọ́ ni ó fi sìn ọ́ o, má pa mí lẹ́kún. Má pa mí lẹ́kún, má pa mí lẹ́kún, ẹkún kọ́ ni ó fi sìn ọ́, má pa mí lẹ́kún. Má pa mí lẹ́kún, má pa mí lẹ́kún, ẹkún kọ́ ni ó fi sìn ọ́ o, má pa mí lẹ́kún. Má pa mí lẹ́kún, Má pa mí lẹ́kún. ẹkún kọ́ ni ó fi sìn ọ́, má pa mí lẹ́kún. Má pa mí lẹ́kún, má pa mí lẹ́kún, ẹkún kọ́ ni ó fi sìn ọ́ o, má pa mí lẹ́kún. Lórí ọmọ, lórí aya, lórí ọkọ, lórí iṣẹ́, ọ̀rá o máa pa. Ẹkún kọ́ ni ó fi sìn ọ́ o, má pa mí lẹ́kún. Ẹkún kọ́ ni ó fi sìn ọ́ o, má pa mí lẹ́kún. Ẹkún kọ́ ni ó fi sìn ọ́ o, má pa mí lẹ́kún. Ẹkún kọ́ ni ó fi sìn ọ́ o, má pa mí lẹ́kún. Ó sọ di àdúrà. To turn it into prayer. Sẹ́rí abala kejì ọdún tó kù yìí. The remaining half of this Àtẹ̀mí o, year that is left àtẹ̀yìn o, myself and you, àtàwọn bàbá wa o, and our daddy, a ò ní sọkún, we will not weep, a ò ní ṣọ̀fọ̀. we will not Lórí mourn. ọmọ, lórí aya, lórí ọkọ, lórí iṣẹ́ wa, lórí àgbà, a ò ní sọ fún. On our businesses, we will not mourn and weep. Nítorí náà a sọ fún Ọlọ́run alààyè. Therefore, we will tell the living God. Ìṣẹ̀lẹ̀ abàmì tí máa mẹ́kún pọnni ní abala kejì ọdún yìí lórí mi látòní lọ Olúwa dádúró lórí aya mi dádúró ó yá pàṣẹ àdúrà. That makes somebody to weep. A ò gbọ́dọ̀ ṣọ̀fọ̀, a ò gbọ́dọ̀ sọkún, a ò gbọ́dọ̀ dààmú lórí ẹnikẹ́ni ní abala kejì ọdún yìí. We must not suffer. Bẹ̀rẹ̀ láti ọ̀la lọ We must not kí weep. agbára ọ̀fọ̀ kó máa di asán. All the power of money should be rendered null and void. Lé orúkọ ńlá Jésù Kristi Olúwa àtolùgbàlà wa àmín. In the mighty name of Jesus Christ, our Lord and our Savior. Amen. Kò ní dọ́dọ̀ wa, kò ní dọ́dọ̀, kò ní dọ́dọ̀ wa, kò ní dọ́dọ̀ wa. Ikú àwọ̀ kú o, kò ní dọ́dọ̀ wa. Ikú àwọ̀ kú o, kò ní dọ́dọ̀ wa. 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 Ikú ìgò yìí o. Kò ní dọ́dọ̀ wa. Kò ní dọ́dọ̀ wa. Onítòótọ́ ẹ sọ pé ẹ bá ikú dá májẹ̀mú. Said of a truth, you have had Ẹ a ti sọ pé ẹ bá covenant ipò with kú them. múlẹ̀. You even had a Ṣùgbọ́n covenant with oní the májẹ̀mú grave. yín pẹ̀lú ikú kì yóò But that dúró. your covenant with death will not Ìmọ̀lẹ̀ yín stand. pẹ̀lú ipò kú yóò di asán. And your promise with even the grave will turn to vanity. Amen. Ọlọ́run tó gba kọ́kọ́rọ́ lọ́wọ́ ikú àti ipò òkú. The Lord that took the key from Àyè death bẹ́ẹ̀ kọ́? and hell. Yes. Ó fẹ́ sọ fún Ọlọ́run You want to tell God. pẹ̀lú àṣẹ ni And it's with authority. láti òní yìí lọ From today dé abala kejì ọdún àfi parí rẹ̀. till we will end the Gbọ́ half of ìwọ the year. ikú àti ohun gbogbo tó ń lò tó fi ń pa ènìyàn. And here, you death, everything you use. Lórí mi láti òní lọ ó di asán. On me today, Ó it is pàṣẹ fún ni o useless. má bẹ̀bẹ̀. You are going to command him. You are Asa- not going to plead with him. Àṣà àwọn bàbá wa wọn lẹ́yìn tó bá ń bẹ lọ́hùn kì í bẹ èèyàn. Like our daddy says, Ọmọ aláṣẹ ni ọ́, ọmọ aláṣẹ ni wá pàṣẹ. We are children of our Pé ní orúkọ náà Jésù Kristi. decree. Gbogbo Therefore, in the name wọ of Jesus agbára Christ, ikú tí ń bẹ nínú oṣù keje, all the oṣù power of kẹjọ, death in the oṣù 7 kẹsàn-án, months, 8 oṣù months, kẹwàá, 9 oṣù months, kọkànlá, 10 oṣù months, kejìlá, lórí mi, lórí aya,
lórí nìkan mi láti òní lọ ó yá kó máa di asán kó máa di asán kó máa di asán ẹ̀dákẹ́dá tó bá bẹ ikú lọ́wọ́ ẹ̀ títí orí tèmi kó forí ara ẹ̀ gbé ó yá sọ ọ́ di àdúrà. That is sending death on an errand because of me should be the one to die. For the Lord God of Jesus. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ olúwa pé gbogbo májẹ̀mú pẹ̀lú kí yóò di asán gbogbo májẹ̀mú rẹ̀ pẹ̀lú ipò kí yóò di òkú lórí mi lórí aya lórí ọmọ lórí ẹnì kọ̀ọ̀kan wa gbogbo gbàgbára ikú láti òní lọ kó bẹ̀rẹ̀ sí di asán gbogbo ìmúlẹ̀ wọn. Lé orúkọ ńlá Jésù Kristi olúwa àtọ́dùgbàlà wa àmín. In the mighty name of Jesus Christ, our Lord and our Savior. Amen. A ó pa láṣẹ lórí gbogbo agbo ìjọ GAC wọ́n wà káàkiri orílẹ̀-èdè àgbáyé. Lórí ìjọ kí agbára ikú kó di asán. Ó sàmì dáadáa. Tala tún gbàdúrà tala ń gbàdúrà fún yẹn. Àwa náà ni kí agbára ikú kó di asán. Kí agbára pòkú kó di asán. Kí agbára ìyè kó máa wọnú ayé wa lọ. Ó yá pàṣẹ àdúrà. Akẹ́kọ̀ọ́ gẹ́gẹ́ bí ọ̀kan ṣoṣo lọ́dọ̀ rẹ olúwa. Gbogbo bí táwọn ọmọ gospel àkóso wọn ní kọ́kílẹ̀ àgbáyé àti gbogbo àwọn tó ń wò wá káàkiri orílẹ̀-èdè àgbáyé gbogbo ohun tí a pè ní agbára ikú àti pòkú kó máa di asán kó máa di asán kó máa di asán kó máa di asán. Lé orúkọ ńlá Jésù Kristi olúwa àtolùgbàlà wa. In the mighty name of Jesus Christ, our Lord and our Savior. Amen. Ọ̀nà la o, n ó kọjá lọ o, ọ̀nà la n ó kọjá lọ. Ọ̀nà la n ó kọjá lọ o, ọ̀nà la n ó kọjá lọ. Lórúkọ Jésù kó mi òkun kó gbẹ. Lórúkọ Jésù kó di Jẹ́ríkò ọ̀nà la n ó kọjá lọ. Ó yá wí bẹ́ẹ̀ ọ̀nà la à ń kọjá lọ sínú oṣù keje à ń kọjá lọ sínú oṣù kẹjọ à ń kọjá lọ sínú oṣù kẹsàn-án à ń kọjá lọ sínú oṣù kẹwàá à ń kọjá lọ sínú oṣù kọkànlá à ń kọjá sínú oṣù kọjàlá. Ọ̀nà la n ó kọjá lọ. Lórúkọ Jésù kó mi òkun kó gbẹ. Lórúkọ Jésù ó di Jẹ́ríkò. Ọ̀nà la n ó kọjá lọ. Ó sọ fọlọ́run ọ̀gá ògo jùlọ. You are going to tell the Most High God, Olúwa gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ tí mo gbọ́ lónìí. Lord, according to your word, I Mo am sinmi lé ọ, mo gbẹ́kẹ̀lé ọ. I am resting on you as Ṣebí I'm mo ti ń trusting lọ you. lójú ọ̀nà yín Olúwa. As I'm going on this way, Lord, Ire gbogbo tó kù kí n ní nínú ọdún every yìí. goodness that I'm blessed to have this year, Olúwa mú tèmi lé mi lọ́wọ́. give them unto me, Gbogbo Lord. agbára bí omi òkun pupa. All the power Gbogbo like agbára the bí Red odi Sea, Jẹ́ríkò níwájú mi kó máa wó. go Kó on sì your múre ayé mi kó mú lé mi way, lọ́wọ́. and give me the Lórí ìjókòó rẹ, ó yá bẹ̀rẹ̀ sí bá Ọlọ́run sọ̀rọ̀. While you are Ó yá máa gbà ládùúrà, máa gbà ládùúrà. pray. While Kí you are odi sitting- Jẹ́ríkò kó máa wó níwájú mi. While you are sitting, Kí the omi wall of òkun kó Jericho máa gbẹ. Ire should gbogbo trouble and every storm, tí mo every ti ń water fẹ́ of Red Sea, láti January ti di all June all the goodness and tí ò tẹ̀ mí lọ́wọ́ tó sì ń parí lónìí. that I have not received, Lábala kejì ọdún yìí ta fẹ́ bọ́ sí lọ́la. half of this year, Olúwa to mú enter ire ayé mi tomorrow. tẹ̀ mí lọ́wọ́. Give me the goodness of Máa my béèrè life, máa Lord. béèrè ṣé èrè ọmọ ni ṣé èrè owó ni ṣé èrè àlàáfíà ni. Is it money? Is it good health? Ó yá bẹ̀rẹ̀ sí béèrè. Start to ask. Ó yá máa béèrè. Start to Ó yá ask. máa béèrè. Continue to Ó yá máa ask. béèrè. We ask. Máa béèrè ọmọ rẹ Ask for your tó fẹ́ rí children. láti ní oṣù keje yìí lọ. All the children you want Béèrè to owó rẹ, have, béèrè even ìgbéga from the rẹ, béèrè second tẹ̀síwájú rẹ. Ask for your money, your Béèrè promotion, àlàáfíà rẹ tó and ti your sọnù, ó yá progress. gba àlàáfíà yẹn Ask for padà. your good wealth, good health. Lé orúkọ ńlá Jésù Kristi Olúwa àtolùgbàlà wa In àmín. the mighty name of Jesus Christ, our Lord and our Savior. Amen.
Amen. Amen. Dá mi lóhùn tí n bá ti bèrè ìbéèrè lọ́wọ́ rẹ̀. Answer me when I ask you a Ta ni ó question. lọlé tógótógó? Èmi ò lọlé Ta ni ó lọlé tógótógó? Èmi ò lọlé tógótógó. Ta ni ó lọlé tógótógó? Èmi ò lọlé tógótógó. Ta ni ó lọlé tógótógó? Èmi ò lọlé tógótógó. Ta ni ó lọlé tógótógó? Èmi ò lọlé tógótógó. Bí a ti sọ yẹn, As we have said it, kí Ọlọ́run Baba that the Lord Ti God ọmọ, of the Father, the tí ẹ̀mí Son, mọ́, and the Holy tí í ṣe Spirit, Olú Ọlọ́run Akínbọ̀dé Sàdélà, the Lord God of Akínbọ̀dé Sàdélà, pẹ̀lú ọwọ́ agbára ìpè with the àti hand of ìgbédìde the àwọn Lord bàbá wa lórí òkè and the yìí, raising up of our Father kí Olúwa kó sọ ọ́ di ẹ̀rí ayọ̀ nínú ayé wa. will turn it into testimonies of joy in our lives. Ẹ Amen. jẹ́ kí a jókòó, Let's be seated. ó ti dára fún wa. It is already well with us. Amen. Amen. Ṣé mọ̀ pé a ti bẹ̀rẹ̀ oṣù mú ìwé yìí dání tí ó ní lọ́wọ́? You know we have So, Muti started. Edani. Hold your missionary Tí o mú fund. tiẹ̀ dání? Are you holding your own? Ó mú dání? I'm holding it. Òní ni missionary fund tá a máa ń ṣe abẹ́ ti gbàgbé ni, kò yẹ This kẹ́ ẹ is our gbàgbé. missionary fund. Àti ń sàmì àdúrà látẹ̀ẹ̀kan, kò yẹ kẹ́ ẹ gbàgbé. We've been saying amen to prayer sins. We should not forget the missionary Ohun fund. Sátánì sọ fún Jóòbù, ó ń sọ fọ́lọ́run lórí Jóòbù pé ohunkóhun tí èèyàn bá ní ní ó fi ra ẹ̀mí rẹ̀. Ohun tó ń Satan sọ was fún telling Ọlọ́run lórí God Jóòbù nù. about Job that is whatever a man has that he will Ohun use kéékèèké tá à ń ṣe to yìí, pay ó back, níbi tó ń to lọ. buy back his life. It's these small things we think Gbogbo are àwọn small. ẹ̀dá ibi They tó have ń a rúbọ, place they are touching. tó ń náwó, tó ń gbẹ́bọ torí tiwa. All those people who have spent Lórúkọ Jésù ní òpin oṣù tí a wà yìí lórí wa yóò di asán. As we are ending this month, such sacrifices will be rendered null and void in the name of Jesus Christ. Amen. Ẹ jẹ́ ká mú ọrẹ wa jáde. Let's bring out our missionary fund. Kò sì máa bọ́lọ́run sọ̀rọ̀ lórí And rẹ̀. we'll be talk to God Ìwọ tó o concerning sì it. ní lọ́wọ́lọ́wọ́, You that máa bọ́lọ́run you sọ pé don't èmi have náà fẹ́ now, ṣe tèmi. tell God, I also want to do my own. Olúwa kó tó di oṣù tó ń bọ̀, Lord, before Tá a this máa time ṣerú next eléyìí, month, I will be doing this kind mo fẹ́ of kó o yí thing. ìgbà mi padà sí rere. I want to have a turnaround Ìwọ in tó my dẹ̀ ń life. ṣe náà, Olúwa, And you that you are doing Olúwa it, túbọ̀ ràn mí Lord, lọ́wọ́ mú mi tẹ̀síwájú. Lord, help me so that I can make a Wàyí progress. ohun báyìí ni mo fẹ́ kó o ṣe nínú ayé This mi. is the particular thing I want you to do in my life. Ó yá máa gbàdúrà kan tó bá wa fi àṣẹ sí i, ó yá máa Pray gbàdúrà. before the authority will seal it up. ayérayé ọlọ́run ìmọ́lẹ̀ ní orúkọ jésù kristu olúwa wa ọba àwọn ọba olúwa àwọn olúwa ọrẹ tá a mú wá ọlọ́run bá wa yà á sí mímọ́. Say, Father, God of life, King of kings, Lord of lords, the offering we have brought, sacrifice, oh Lord. ọrẹ yìí lórúkọ jésù kristu olúwa ṣe ní ìtẹ́wọ́gbà. Make this offering acceptable, oh Lord. ìbùkún rẹ kó máa bá ẹnìkọ̀ọ̀kan wa gbé. Let your blessings abide with each one of àwọn tó us. ṣaláìní olúwa báyìí ni wọ́n pàdé. Those who lack in them at the points of their ní needs. orúkọ jésù kristi olúwa tó lùgbàlà wa. In the name of Jesus Christ, our Lord and our Savior. Hallelujah, shout hallelujah, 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 shout hallelujah, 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 glory, glory, shout hallelujah, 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 shout hallelujah, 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 lamako, hallelujah, lamako. Hallelujah, lórí wa. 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 Ó yá ẹgbẹ́ Jésù sókè. Yeah, yeah, oh yeah, oh. Ẹgbẹ́ Kristi sókè. Yeah, yeah, oh yeah, oh. Ó yá ọba ta kìkìkì tá lè kì tán. Ọba ta kìkìkì tá lè kì tán. Ta pépépé tá lè pè tán. Ọba ta sísìsì tá lè sì tán. Onílé ayọ̀ o. Ọba mi aládé ògo. Àbíkí lọ́nà orúkọ rẹ̀ o.
kí lẹ wí. Mo ní kí lẹ wí. Torí bí a bá ṣe ní lóore, ọba lọ́lájú, ọlọ́run bàbá kò dúpẹ́. Lásán, fọ́fọ́, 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 sọ̀rọ̀ ní bọ́. Àlàyé Olúwa. Torí ọ̀rọ̀ tó ti kú. You are God. You are not just because. You are not just God. You are a great God. You are God. You are God. You are not just because. You are not just God. You are great. You are a great God. Amen. Ẹ ṣe púpọ̀. Thank you Ẹ very jẹ́ ká much. jòkó ká mú ìwé orin wa. Be seated and bring out your hymn book. A ó kọ hymn 283 gbẹ́kẹ̀lé onígbàgbọ́ bí ìjà náà tilẹ̀ pẹ́. Hymn 283 Hymn 283. gbẹ́kẹ̀lé onígbàgbọ́ bí ìjà náà tilẹ̀ pẹ́. Ìwọ ni yóò sá ṣẹ́gun, bàbá yóò jà fún ọ. Trust in him, believer.
How many of you believe you have emerged victorious? Mélòó ni wọn ló gbàgbọ́ pé àtijọ́ àjàṣẹ́gun? I want you to be identified with something very spectacular. Mo fẹ́ ká dá ọmọ pẹ̀lú nǹkan alágbára ńlá pẹ̀lú. Whenever people want to reference you as from today, tí àwọn ènìyàn bá fẹ́ bu ọwọ́ ọlá fún ọ. I want them to be saying, that's your ever smiling husband. That's your ever smiling wife. That's ever smiling sister. That ever smiling brother. Ẹni tí Ọlọ́run bá ṣe lóore kò ṣe pamọ́ra. The God of beneficial you cannot keep it. Torí náà látàárọ̀ yìí lọ kó máa rẹ́rìn-ín ayọ̀. Therefore from this morning go forth and laugh for joy. Ọ̀rọ̀ ẹkún ó kúrò nínú ayé wa láti òní lọ. Father weeping is not our Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Hallelujah. Sí Ọlọ́run bàbá ọmọ àti ẹ̀mí mímọ́. God the Father, Son and Holy Ghost. Ládá gbogbo ògo padà sí ọ̀dọ̀ rẹ láàárọ̀ yìí. Return all glory back unto this Nítorí morning. pé o ti bá gbogbo àìní wa pàdé. So you have met all our needs. Ọlọ́run ọ̀run má ṣe ìgbà ọpẹ́ wa. God of heaven accept our thanks. Bàbá gbogbo olùgbọ́ ọ̀rọ̀ rẹ pátá níbikíbi tó nǹkan wà tán ti ń gbọ́ wa àtàwọn tó wà lábẹ́ ilé yìí àtàwọn tó wà ládùúgbò àtàwọn tó wà lókèèrè Ọlọ́run wa kọjú sí wa kó ṣe wá lóore. Father, all the people hearing your word this morning, whether under this roof, nearby, the neighborhood, Lagos State or far off, face us and benefit us, O Lord. Mo gbàdúrà fún ilé gbogbo tí ẹnì kọ̀ọ̀kan wá ń gbé tí a ó máa padà lọ àti gbogbo ilé tó ń bẹ ní gbogbo àyíká yìí ìpínlẹ̀ yìí àti orílẹ̀-èdè wa lápapọ̀ ní orúkọ Jésù ṣe ká gba àlàáfíà. Pray for us individually. I will be going forth this morning. Our homes in this vicinity, Lagos State, Nigeria as a whole, let us receive peace, O Lord. Gbogbo àwọn aṣíwájú wa ní ojú ọ̀nà ìgbàgbọ́ yìí àti gbogbo àwọn aláṣẹ ìjọba wa ní orúkọ Jésù Kristi Olúwa kó gbàdúrà fún gbogbo wọn. All our leaders in this way of the gospel and all the people at the heads of governor, Lord God, pray for them all, O Lord. Bí a ó ti máa lọ báyìí rere kó máa bá gbogbo wa lọ. So go forth now, let goodness abide with all of us, O Lord. Lé orúkọ Jésù Kristi Olúwa àti olùgbàlà wa. In the name of Jesus Christ, our Lord and our Savior. Kí oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ ńlá ti Ọlọ́run, ìdàpọ̀ ti ẹ̀mí mímọ́, àlàáfíà Olódùmarè, kó pa wá lára àti ọkàn mọ́, kó máa bá gbogbo wa gbé títí ayé àìnípẹ̀kun. Praise the Lord. Praise the Lord. Praise the living Jesus. Ẹ pàtẹ́wọ́ fún Kristi. Ọba kan lánàá nǹkan lé nìkan títí ayé àìnípẹ̀kun. Amen. Ire kó máa bá yín lọ o. Àánú Ọlọ́run kó máa bá yín lọ o. Ìṣẹ́gun Ọlọ́run kó máa bá yín lọ o. Àṣeyọrí ni kó máa bá yín lọ o. Lórúkọ Jésù Kristi ò ní délé bá ẹkún o. Wàhálà yìí ò ní wọlé tọ̀ yín wá. Ìdáwọ́lé yín kó máa yọrí sí rere. Ìgbẹ́kẹ̀lé yín kò ní já sí asán. Wàhálà tẹ́ ṣe lórí ọmọ kò ní já sí asán. Ẹ ó fẹ̀yìntì ẹ ó máa jẹun ọmọ. Oúnjẹ ọmọ yín ò ní korò lẹ́nu yín o. Gbogbo ẹ̀yin tẹ́ ò ríṣẹ́ ṣe Ọlọ́run kó lànà ayọ̀ fún yín. Ìyanu Ọlọ́run kó máa bá yín lọ. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.